mani kore ni mo fe korin fun eni tolorun da lola omo oluyi ondo ni le akimoku hallelujah meta hallelujah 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 gbogbo committee o ya e ma mo pe yin bo sola aya kibule joda o ti salaga duro lo loruko jesu gbogbo wa lo lori re gbogbo ama korin to ba fe sori re ke bo sa ya korin Ajisha Oluwa Odile Oluyi brother Chairman Ikore Fulfillment Lola Eledumare Olori re ni Oluyi To ba todun to nbo ire ayo awa o To ba di Melonia tori leyin kore yi bo ma pe tutun ma jade Michael Oluyi Bo sumo mi nibi Lola Eledumare Olori re ni To be a Timita, be a to be a Timita, be a Oba mi do, to Tami, Oba mi Yeah.
congrats. Aworawo egbon la buro ore ore ara le waja loika o se bi majo majo ma se loika o ma tanbe gwa ka mata o ma tanbe gwa ka ma ko joye loika o se bi majo majo Alagbara wole o
Oya kuro lona ya alagbara wole alagbara wole alagbara wole e kuro lona o alagbara wole yes ibi ti asimi de e ma pe mo dede pe o oya bo ma yo o oya lego oya mo pe oju o le ti wa e ba tona de be nile imala yan po tura ri wa le omi yasimi mo pe nbe ko so un ton le fi yin se sugbon tori idagiri oru oluwa ma ba mi so won lo yesu ni so lo so owo ala lo ta omo ga Aya Oluyi Go ride my mama Apan pepo re O toju oko o de toju omo ko mo si e Lojoju ma sha ni bawo la se fe se O sha duro toluyi ko ja o subu Tori ran ile yan ma daru o edo Omo yan ma daru o abi ase o Baba ni ma ti jo sade un pe ejo ma ma se lo titi ayo yen ma baje o kedun mare omo yen ma yan ku o wa mi ase we baba mi ma mo edu mare ayo ma bo wa pa ti la mi o o la aje wa Baba Edward o gbeyin be Ije sare o ma panada tunde Baba Edward olowo ori to ni a O pa mo kekere yo le se Baba Davira Don ni fa gbara se Wa fe mi mi ma dogba Baba o baba o baba o Oluwa da baba si fuwa Baba o baba o baba o Oluwa da baba si fuwa Ejo po tun fe lo si bi kan Nile aya kilaja Omo mi ta fowo fe Mama to si mama Matthias Lojojumo lo nkun yan o nse ise aya Lojojumo ire ayo a ma ba aye I ma pele o gbogbo osu la papo o Oka to tete mi wa iya lo Awon ijebu na tunde Ijebu apakan ondo la papakan Ijebu de ige owo de Ola tia
oruko to gba mi la o to munu bi du to ba mi la rin ayojo alade ura ni awi mayeu asoro wa ta se o ba sha ofo lara mi o munu mi du to ba mi la rin ayo aya di free content.
content you don't know what one man calculate. Owo iyo owo epo owo atawon ayo ti enbe mi o bu won ise tolorun ran won yato so un ton fo rock ti se Samuel to yo le samu olorun lo to ba to ba to tan ajo ma salaye eni bi eni le ni nje e ma yo e de ma nawo be se na la je ma na owo tutun le mi fe ta lo kan Mama peace mo fe powo odun won la mo san de school teacher abose de adilaja awon yi fe kon ma gbadu akan tun toju o o ya ki lo ba yin leru ke wi leru ko si du oko mi Ẹja ṣe bẹ́ẹ̀.
don bo be se not last year le tun not odun yi ojojumo le o ma rowo oruko to ba wu won e je kan pe wa ninu ijo mi mala torun wa lawa mi mo ni gogo tan se oju o le tomo olorun e fo kan ba le ko si problem Lola ile du mari o do popo adi sese oba ye raye iwoni so ba afun awi ma ye un eyin ni afun transportation eyin le ni alafara iwo lo dami yo iwo lo bu lo do fe Masha awon yen na ka to wa sori ayo wa baba ye wa gere bi wo ti buya kata awon yen na ka to so mi sori ayo mi baba ye wa wa gere bi wo ti buya kata Iyàwó Akíbulé jọ náwó ọmọ tí a. Ó ṣe inú mi bí mi sọ́kàn lọ́rùn dédé. Ṣùgbọ́n bàbá bu fojú lu sọ́nù o. Torí bó ṣe inú mi bí mi sọ́kàn lọ́rùn. Ọ̀tá alé ọ̀tá òde. Àwọn yẹn nù ká wọ́n ṣọ́ wa sọ́rí ayé. Bàbá yẹ wọ́n gẹ̀rẹ́ pé wọ́n tún kú yá. Ó yá fáínálì mo wí ikú ò sí o, àrùn ò sí o, àwa táwọn ń wọ́ lọ́rùn ìṣelára lè gbogbo. Ikú ò sí o, àrùn ò sí o, àwa táwọn ń wọ́ lọ́rùn ìṣelára lè gbogbo. Ogun oṣó lára yẹ mi àtẹ̀wá. Ogun oṣó lára yẹ mi àtẹ̀wá. Ogun ajá láàyè mi àjẹpárọ̀ o. Ogun oṣó láàyè mi àjẹpárọ̀. Ogun oṣó láàyè mi àjẹpárọ̀. Ogun oṣó láàyè mi àjẹpárọ̀. Oya ìlú ò sí o, àrùn ò sí o, àwa tá a ń bọ̀ lọ́rùn ṣe lára lè. Ìlú ò sí o, àrùn ò sí o, àwa tá a ń bọ̀ lọ́rùn ṣe lára lè. Oya ẹ̀wọ̀n tá a ń bọ̀ lọ́rùn ṣe lára lè.